ẹ dákun ṣé mo lè mú kọtín. Àbẹ̀ní lèmi ń jẹ́. Èyà mo sọ náà Àbẹ̀ní bẹ́ẹ̀ ṣe yọ ń bẹ̀ ń tí mò ń wo gbogbo yàyà yín. Ọlọ́run ló ní mọ́sí mi tí mo ti lè dínà mú. Wàhálà ẹ láyà gan o. Ọlọ́run báyà dá ẹ lọ́rẹ o. Ọlọ́run ó dàbí pàjọ ogun bá ní. Sẹ́rí àyà gangan ló attractive mi. Ẹ̀fẹ̀ district. Ló attractive mi. Ọlọ́run mi rò pàwọn yẹn táwọn yẹn ti sọ fún yín ládùúgbò ìdíkọ̀ ẹ̀fọ́. Bóyá yìí lẹ́kọ̀ọ́kọ́ jẹ́ ni àkọ́kọ́. Ẹ handsome gan. Ẹ handsome gidi gan ni o. Wàláì tàláì. Sínú àwọn obìnrin tó tàbá rí mọ́ o. Ẹ wà pa gan ni o gidi. Ọlọ́run bẹ́ẹ̀ ṣe ń wo yìí ó wù mí kémi àti máa kí wọ́n fẹ́ yín. Ẹ má bẹ̀bẹ̀ wá. Nígbà tẹ́lẹ̀ fẹ́ mọ fẹ́ mi bóyá kẹ́ má bẹ̀bẹ̀ àbí bébà. Tí mo sọ ni pé mo fẹ́ kẹ́ mọ gún mi léèso kémi náà mọ gbà yín ní àwọn kẹ̀kẹ́ káwọn gbà wá. Ẹ gbẹ́nu òsì sàn ọ̀hún. Kí rárá àdó òsì tó ń ṣe yín ná. Olójú pípọ́ bí ẹ̀rẹ̀ ẹ̀yìn. Jésù.